Good afternoon. This is the news at 1 on Dominion Television, Ibadan. I am Olusegun Fawole. The Minister of Water Resources and Sanitation, Joseph Utsev, has said that the government is planning to construct Datsun Hausa Dam in Adamawa State to serve as a buffer to perennial flooding from the release of water from Lagdo Dam when opened by the Cameroonian authorities. The minister, who said this during the 2025 ministerial press briefing, also stated that the ministry is carrying out a study and design to protect Nigerians from such release. He added that the government has approved funds for the reconstruction of a Lao Dam in Borno State that caused loss of lives and properties after it suffered some damage. According to reports, police in Ibadan, Oyo State capital, shot an innocent school student. Eyewitnesses report that the police were trying to shoot a vehicle they were chasing and a stray bullet from the police hit the student inside his dad's car. The school student was rushed to a nearby hospital but was declared brought-in dead. It was reported that the student, along with his twin, were going for an examination this morning when the incident occurred. Presidential candidate of the Labour Party in the 2023 election, Peter Obi, has said that his involvement in the coalition of opposition parties ahead of the 2027 election wasn't about positions, but replacing bad governance with a better one. Obi said this in a response to reports that he had agreed to a deal with former Vice President Atiku Abubakar to serve as Vice President in the 2027 polls. It was alleged that as part of the agreement, Atiku committed to serving a single term of 4 years and was prepared to sign a written agreement. Former Governor of Kaduna State, Nasiru El-Rufai, has accused the Nigerian judiciary of corruption, claiming that many judges and lawyers have compromised their roles in delivering justice. Speaking during the Law Week of the Nigerian Bar Association, Buhari branch in Abuja, El-Rufai said that the Nigerian public no longer trust the judiciary due to frequent delays in justice and decisions perceived to be influenced by bias or external interest. He lamented the increasing use of unjust orders in political matters, accusing some legal practitioners of manipulating the court system for political advantage. The Nigerian Medical Association has urged employers of medical personnel, including governments, to prioritize the welfare of medical doctors to address the recurring issue of Japa syndrome in the country. The president of the association, Professor Bala Audu, said this on Uyo, Akwa Ibom State, while fielding questions from journalists during the grand reception organized by NMA in the state in honor of the newly appointed commissioners. Audu, who hinted that the shortage of medical personnel is not peculiar to Nigeria alone, but the entire world, added that the only way to retain medical doctors is for the government at all levels to prioritize their welfare in the country. On the foreign scene, United States President Donald Trump, alongside the First Lady Melania Trump, have signed into law the Take It Down Act, a measure that imposes penalties for online sexual exploitation. At the signing ceremony, Melania Trump called the new law a national victory that will help protect children from online exploitation, the use of artificial intelligence to make fake images, amongst others. Recall that in March, the First Lady, in her first public appearance since resuming the role of First Lady, traveled to Capitol Hill to lobby the White House members to pass the bill following its approval by the Senate. The French judicial prosecutors have stopped investigations into the window of former Rwandan President Juvenal Habyarimana
over claims that she was involved in various atrocities during the 1994 genocide. Habyarimana has been under investigation in France since 2008 for alleged involvement in genocide and crimes against humanity. Recall that the French National Anti-Terrorism Prosecutor's Office submitted an appeal in March to formally charge Habyarimana as part of inquiry into a suspected role in the 1994 Tutsi genocide. Meanwhile, Venezuelan Interior Minister Diosdado Cabello has announced the suspension of flights from Colombia after the detention of more than 30 people allegedly plotting activities to destabilize the country before Sunday's parliamentary election. Cabello stated that the anti-government plans involved placing explosives at embassies, hospitals, and police stations in Venezuela, adding that 21 Venezuelans and 17 foreigners have been detained, some of whom hold Colombian, Mexican, and Ukrainian citizenship. The arrests were announced after an independent panel of experts released a report documenting serious human rights abuses committed in Venezuela in the aftermath of the July 28, 2024 presidential elections. And now to sport. Manchester City midfielder Kevin De Bruyne said he is unlikely to play at the Club World Cup due to concerns about picking up an injury ahead of his departure from the club. The 33-year-old will leave City after a decade at the club, having lifted 6 Premier League titles as well as winning the Champions League and Club World Cup in 2023. De Bruyne, whose contract till June covers 3 World Cup matches in the United States, has stated that he is looking out for his own interest. You can visit our website on www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms: Facebook, Instagram, TikTok, YouTube, and LinkedIn @Dominion Broadcast, and on X @DominionCast. And that ends the news at 1 p.m. I am Olusegun Fawole. Thank you for watching. Good afternoon.
ẹ kú dédé àsìkò yìí ìròyìn aago kan ló ń dé sí ojúwòrán yín láti iléeṣẹ́ móhùnmáwòrán ti Dominion Olúbùnmi Ọ̀kẹ́ lórúkọ tèmi. Alákòóso tó ń rí sọ́rọ̀ àlùmọ́nì omi àti àyíká tó ń ti ìmọ́tótó rẹ̀ Joseph Utef ló ti sọ di mímọ̀ wípé ìjọba ló ti ń gbèrò láti ṣe ìdásílẹ̀ adágún omi eléyìí tó ń bẹ ní Dàtìn Àwúsá ní ìpínlẹ̀ Adamawa láti dúró gẹ́gẹ́ bí ọ̀nà tí wọ́n fi mú ẹ̀ẹ́dínkù dé bá ipa èyí tí ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi tó máa ń wáyé látàrí bí wọ́n ṣe máa ń ṣí omi sílẹ̀ láti odò adágún ti Lagdo nígbà tí àwọn aláṣẹ ilẹ̀ Cameroon tí wọ́n bá ṣí odò adágún náà. Alákòóso ọ̀hún tó sọ eléyìí lásìkò ìpàdé àpérò pẹ̀lú àwọn oníròyìn tó ti ọ̀dọ̀ àwọn alákòóso wáyé fún ti ọdún 2025 èyí tó wáyé ní ilé ìjọba. Ó sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọ̀hún ni wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí tí wọ́n sì ti ń wá àwọn ọ̀nà tí wọ́n gbà láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè yìí kúrò lọ́wọ́ bí wọ́n ṣe máa ń ṣí omi adágún odò ọ̀hún sílẹ̀. Ó ṣe àfikún wípé ìjọba ló ti fọwọ́ sí owó ìrànwọ́ fún kíkọ́ odò adágún ti Halau eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Borno èyí tó ṣokùnfà bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti dúkìá bó ṣe pàdánù ní àsìkò náà. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń ti ìlú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ jáde. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń ti ìlú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ jáde, ìṣẹ̀lẹ̀ eléyìí tó gbomi lójú ẹni ló wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọmọ kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní àṣìta ìbọn ló lọ bá. Lára àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣojú ẹ̀ ló jábọ̀ wípé ọlọ́pàá kan ló ń gbìyànjú láti yìnbọn fún ọkọ̀ nígbà tí wọ́n lé ọkọ̀ ọ̀hún tí àṣìta ìbọn tó sì lọ láti ọ̀dọ̀ ọlọ́pàá tó lọ rèé bá ọmọ akẹ́kọ̀ọ́ yìí nínú ọkọ̀ bàbá rẹ̀. Ọmọ akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n gbé dùgbàdùgbà lọ sí ilé ìwòsàn àmọ́ tí wọ́n kéde wípé ó ti jáláìsí. Ìròyìn sọ di mímọ̀ wípé akẹ́kọ̀ọ́ ọ̀hún pẹ̀lú ẹnì kejì rẹ̀ tó jẹ́ ìbejì òun ni wọ́n lọ fún ètò ìdánwò lówùúrọ̀ yìí lásìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé. Olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour nínú ètò ìdìbò tó wáyé lọ́dún 2023 Peter Obi ló ti sọ di mímọ̀ wípé lílọ́wọ́ nínú àgbáríjọ fún ẹgbẹ́ àwọn olóṣèlú alátakò ṣáájú ti ètò ìdìbò tí ó wáyé ní ọdún 2027 ni ó jẹ́ eléyìí tí kìí ṣe fún ipò àmọ́ láti rọ́pò ìṣèjọba tí kò dára pẹ̀lú eléyìí tó dára. Peter Obi sọ eléyìí di mímọ̀ ní ìfèsì sí ìròyìn kan eléyìí tí wọ́n fi léde wípé ó ti gbà láti kọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ Atiku Abubakar láti lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ nínú ètò ìdìbò sípò ààrẹ tí ó wáyé ní ọdún 2027. Ìròyìn sọ di mímọ̀ wípé ẹ̀sùn jáde gẹ́gẹ́ bí ara àdéhùn ọ̀hún wípé Atiku ló ti ní ìfarajìn láti ṣiṣẹ́ fún sáà kan lọ́dún 4 eléyìí tí wọ́n sì ti kọwọ́ bọ ìwé àdéhùn. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ló ti fi ẹ̀sùn kan ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí pé ìwà jẹgúdújẹrá òun ló gbalẹ̀ kan léyìí tó sì ń sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn adájọ́ àti àwọn agbẹjọ́rò òun náà ni wọn ò tẹ̀lé òfin àti ojúṣe wọn nípa gbígbé ìdájọ́ òdodo kalẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ nínú ètò ọ̀sẹ̀ òfin ti àgbáríjọ ẹgbẹ́ àwọn amòfin tó wáyé ẹ̀ka ti Buhari nílùú Àbújá, El-Rufai sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò ní ìgbàgbọ́ mọ́ nínú ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí látàrí fífi ẹjọ́ falẹ̀ léyìí tó máa ń wáyé lóòrèkóòrè lẹ́ka ètò ìdájọ́ àti ìpinnu wọn eléyìí tí wọ́n ní ó lọ́wọ́ kan òṣèlú nínú. Ó sọ di mímọ̀ wípé lílo àwọn àṣẹ tí kò bófin mu àti eléyìí tí ò gbé ìdájọ́ òdodo kalẹ̀ ní lọ́wọ́ nínú ọ̀rọ̀ òṣèlú àti ẹ̀sùn wípé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ amòfin kan òun náà ni wọ́n ń kọwọ́ bọ ìlànà ètò ilé ẹjọ́ lójú fún àǹfààní agbo òṣèlú. Agbáríjọ ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn nílẹ̀ yìí NMA ni wọ́n ti rọ àwọn tó ń gba àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìṣègùn síṣẹ́ tó fi mọ́ ìjọba láti mú ìgbáyégbádùn àwọn dókítà lọ́kùnkúndùn láti lè kojú ìṣòro eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà fi ń fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí orílẹ̀-èdè mìíràn. Ààrẹ fún ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn èbó Ọ̀jọ̀gbọ́n Balhaudu ló sọ eléyìí ní Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom lásìkò tó ń dáhùn ìbéèrè látọ̀dọ̀ àwọn akọ̀ròyìn lásìkò ìpàdé àwẹ̀jẹwẹ̀mu eléyìí tí wọ́n ṣe fún ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn
fún àwọn kọmíṣánná tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò. Audu, ẹni tó fi tóni létí wípé àìtó àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìṣègùn kì í ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló ti ń wáyé bí kò ṣe láwùjọ àgbáyé lápapọ̀. Ó ṣe àfikún wípé ọ̀nà kan ṣoṣo láti lè jẹ́ kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ yìí kí wọ́n dúró ó ní fún ìjọba ní gbogbo ẹ̀ka láti mú ìgbáyégbádùn wọn lọ́kùnkúndùn ní orílẹ̀-èdè yìí. Nínú ìròyìn tó ń ti ilẹ̀ Amẹ́ríkà jáde, ààrẹ ilẹ̀ Amẹ́ríkà pẹ̀lú obìnrin àkọ́kọ́ nílẹ̀ ọ̀hún, Melania, ni wọ́n ti kọwọ́ bọ ìwé kan tí wọ́n sì ti sọ di òfin eléyìí tí wọ́n pè ní òfin Take It Down, ọ̀nà láti gbà láti fi ìjìyà àti ìdájọ́ lé àwọn tí wọ́n hùwà kò tọ́ nípa ìbálòpọ̀ ní ojú òpó alátagbà. Níbi ayẹyẹ eléyìí tí wọ́n ti buwọ́ lu àbọ̀ òfin ọ̀hún, òun náà ni Melania ló sọ di mímọ̀ tó sì sọ di mímọ̀ wípé eléyìí jẹ́ ìṣẹ́gun lágbà fún ilẹ̀ Amẹ́ríkà èyí tí ó dáàbò bo àwọn ọmọdé kúrò lọ́wọ́ àwọn tí ó ń lo ojú òpó alátagbà láti fi hùwà kò tọ́ pẹ̀lú wọn, lílo ọgbọ́n ti inúdá tìgbàlódé láti máa lo àwọn àwòrán tí kìí ṣe àwòrán gidi láàárín ọ̀pọ̀ àwọn nǹkan mìíràn. Bẹ́ẹ̀ bá rántí wípé nínú oṣù kẹta òun náà ni obìnrin àkọ́kọ́ nílẹ̀ Amẹ́ríkà nínú ìfarahàn rẹ̀ tó kọ́kọ́ ṣe látìgbà tó ti wọ ọ́fíìsì gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ nílẹ̀ ọ̀hún ló rìnrìn àjò lọ sí Capitol Hill níbi tó ti lọ láti bá àwọn aṣòfin ní ilé funfun sọ̀rọ̀ lọ́nà láti jókòó lórí àbá òfin ọ̀hún lẹ́yìn tí ó ti gba ìyọ̀ǹda látọwọ́ ìjókòó ìgbìmọ̀ aṣòfin ilé. Nínú ìròyìn tó ti ilẹ̀ Rwanda jáde, àwọn ẹ̀ka agbẹjọ́rò fún ilẹ̀ Faransé náà ni wọ́n ti dáwọ́ iṣẹ́ ìwádìí dúró lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú opó ti ààrẹ ilẹ̀ Rwanda tẹ́lẹ̀ rí Juvenal Habyarimana, eléyìí tí wọ́n sọ di mímọ̀ wípé ó lọ́wọ́ nínú ọ̀kan-ò-jọ̀kan àwọn ìwà burúkú tó wáyé lásìkò ìdẹ́mi ẹni légbodò ní ọdún 1994. Habyarimana ni ó ń bẹ lábẹ́ ìwádìí ní ilẹ̀ France láti ọdún 2008 lórí ọ̀kan-ò-jọ̀kan ẹ̀sùn eléyìí tí wọ́n ní ó kópa nínú ẹ̀ lásìkò ìwà ìgbẹ̀mí ẹni àti àwọn ìwà ọ̀daràn lóríṣiríṣi tó tako ìgbé ayé ọmọnìyàn. Bí ẹ bá rántí wípé àwọn agbèfọ́ba ní ilẹ̀ Faransé eléyìí tí wọ́n gbógun ti ìgbésùmọ̀mí ni wọ́n gbé ìwé ẹ̀bẹ̀ ẹjọ́ kòtẹ́milọ́rùn kan kalẹ̀ nínú oṣù kẹta eléyìí tí wọ́n fi ẹ̀sùn tí Habyarimana ní ẹsẹ̀ gẹ́gẹ́ bí ara ọ̀nà láti tanná wádìí ipa tó kó nínú ìṣẹ̀lẹ̀ ìgbẹ̀mí ẹni tó wáyé ní ọdún 1994. Nínú ìròyìn tó ń ti ilẹ̀ Venezuela jáde ní báyìí náà, alákòóso tó ń rí sọ́rọ̀ abẹ́lé ní ilẹ̀ Venezuela Diosdado Cabello ló ti kéde wípé wọ́n ti sọ ìlọ bíbọ̀ ọkọ̀ òfurufú rọ̀ kúrò ní ilẹ̀ Colombia lẹ́yìn tí wọ́n ti fi àwọn èèyàn tí wọ́n tó 30 tí wọ́n lé ní 30 sí àhámọ́ lórí ẹ̀sùn tó ní ṣe wípé wọ́n pìyàmọ́ ọ̀kan-ò-jọ̀kan ètò láti da orílẹ̀-èdè ọ̀hún rú ṣáájú ìjókòó ètò ìdìbò ilé aṣòfin tí ó wáyé ní ọjọ́ ìsinmi. Cabello sọ di mímọ̀ wípé àwọn èrò yìí ló tako ìlànà ìjọba nípa wípé wọ́n ń gbèrò láti fi àwọn nǹkan búgbàmù sáwọn ilé-iṣẹ́ tó jẹ́ ti àwọn ilẹ̀ òkèrè tó ń bẹ ní ilẹ̀ ọ̀hún, ilé ìwòsàn àti àwọn àgọ́ ọlọ́pàá ní Venezuela. Ó ṣe àfikún wípé àwọn ọmọ ilẹ̀ Venezuela 21 àti àwọn àrè 17 òun náà ni wọ́n ti wà láhàámọ́ báyìí tí díẹ̀ nínú wọn tó sì ní ìwé ọmọ ìgbélùú tilẹ̀ Colombia, Mexico àti ti Ukraine lọ́wọ́. Fífi kélé òfin gbé wọn ọ̀hún ló wáyé tí wọ́n sì kéde lẹ́yìn ìjókòó ìgbìmọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n gbé ìwádìí síta eléyìí tó ṣe àkálẹ̀ àti àkọsílẹ̀ tó lágbára nípa bí wọ́n ṣe ń tàpá sí ẹ̀tọ́ ọmọnìyàn eléyìí tí ó wáyé ní Venezuela tó sì wáyé lẹ́yìn ti ìṣẹ̀lẹ̀ inú oṣù keje ọjọ́ 28 ọdún 2024 nínú ètò ìdìbò tó wáyé sí ipò ààrẹ ní ilẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, adi àárín gbùngbùn mú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Kevin De Bruyne ni ó ti sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe kóun mọ́ lè kópa nínú ìdíje fún ife ẹ̀yẹ àgbáyé látàrí ìkànminú àti wípé ọ̀kan-ò-jọ̀kan àwọn ìpalára ilé tó ti ní ṣáájú lílọ rẹ̀ kúrò nínú ikọ̀ náà. Ẹni ọdún 23 ọ̀hún
ni yóò mọ̀ fi ikọ̀ agbábọ́ọ̀lù City sílẹ̀ lẹ́yìn tó ti lo ọdún mẹ́wàá gbáko nínú ikọ̀ náà léyìí tó sì ti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ife ẹ̀yẹ 6 ọ̀tọ̀ọ̀tọ̀ sókè. Bákan náà ló tún jáwé olúborí nínú ìdíje ti Champions League àti ti ife ẹ̀yẹ àgbáyé ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ní ọdún 2023. Adarí gbùngbùn mú ọ̀hún ẹni tí ìwé tó ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún yóò wà títí di oṣù kẹfà ọdún tá a wà yìí, òun ló ti kópa nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ fún ife àgbáyé 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì ti jáwé olúborí léyìí tó sì ní àfojúsùn láti wá nǹkan ṣe fún ara rẹ̀ báyìí. Ẹ lè darapọ̀ mọ́ ojú òpó ìtàkùn alátagbà wa ní www.dominion.org.ng láti wò wá àti láti fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wa. Bákan náà lẹ lè máa tẹ̀lé wa ní tìbútòrò àwọn ìkànnì alátagbà wa ní ìpele ti Facebook, Instagram, TikTok, YouTube àti LinkedIn @Dominion Broadcast, ní ìpele ti X @DominionCast. Èyí ni òpin ìròyìn aago kan ọ̀sán fún ti tòní. Ẹ ṣé fún ìwò tẹ́ ń wo iléeṣẹ́ móhùnmáwòrán ti Dominion. Olúbùnmi Ọ̀kẹ́ lórúkọ tèmi. Ẹ kú ìkàlẹ̀.